mo ní bó bá wo olúgbọ́n kó jíire lóko lé. mo ní bó bá wà rẹ̀ sá mo ní bó bá wà rẹ̀ sá kó jíire lóko lé. mo ní bí Ibrahim bàbá abẹ Ọ̀kànbí ọmọ bíbí ìlú Ọ̀yọ́ bá ṣáà ti jíire mo lábùṣe wọn bùṣe. mo lọ́lọ́dún ló mọ̀ọ́dún rẹ̀ bọ́dún bá ti dé oyin mọ̀ọ́dún ẹ̀ nínú àpárá bẹ́ẹ̀kú ti mọ̀ọ́dún ẹ̀ lálàá rere gẹ́gẹ́ bí òjò láti mọ̀ọ́dún ẹ̀ nínú àkọ́dún ayọ̀ ló mọ̀ ṣe wá níṣojú ìbànújẹ́. mo ní kó wá nípìnlẹ̀ rẹ̀ so òdì àrò nípìnlẹ̀ rẹ̀ sọ ẹ̀ lágbọ́ ọlọ́wọ́n bá. mo ní wo mà ní báwọn náà jà wéréwéré Ibrahim mo ló ní báwọn náà jà wá àràwàrà lágbọ́ ọlọ́wọ́n bá. mo lábúrò rẹ̀ ló gbé mi wá ó ní tí à ń ké voices wá bá mi kẹ̀gbọ́n mi tí ń sọjọ́ ìbí lónìí ó ní wá bá mi kí ó lẹ́ni pàtàkì ni ó ní wá bá mi kí ó lẹ́ni ire ni ó ní wá bá mi kí ó ní kí n sọ fún ọ wípé ayé ló ń bínú kan tí wọ́n sọ kán sómi ó láyé ló ń bínú iyọ̀ tí wọ́n dáyọ̀ sépè ó láyé ló ń bínú ẹ̀dùn tí wọ́n ṣẹ́dùn nìkan ó láyé wá ní bínú rẹ̀ tẹ̀bítẹ̀bí tọmọtọmọ tayataya lágbọ́ lọ́wọ́n bá. ó ní iwájú iwájú báyìí lọ́pọ̀ ẹbí tí ré sí i ó ní iwájú iwájú ló mọ̀ lọ ló mọ̀ wá ló mọ̀ bẹ́ẹ̀ òní jábọ̀ òní tí ò wá ní tẹ́ òní tẹnu gbóbi ọ̀wọ́ nílé ayé lágbọ́ lọ́wọ́n bá. agúnlẹ́yìn dúró mo ní jẹ́bí wà ní mò ń ké sí mo ní máa gbóhùn ẹnu mi. Ọ̀kànbí ilé ló bá wò wò òde yàrá ló bá wò wò yìí ẹ̀kúlé ló bá wò wò ọkọ̀ọ̀kan lé mo ní mi ò fi ọ́ síkú mi ò fi ọ́ sárùn. mo ní bẹ́ẹ̀ ìrere lójú owó rí mo ní Ọ̀kànbí ìrere lójú owó rí ìrere ló mọ̀ rí lágbọ́ ọlọ́run ọba oníríbi lágbára ṣe. mo ní jẹ́ sáré ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ mo ní jẹ́ sáré ṣe wàràwàrà mo lọ́yọ̀ọ́ nílé bàbá tó bí ọlọ́mọ gangan. mo ní bẹ́ẹ̀ mo mọ̀lé bàbá tó bí ọlọ́mọ gangan mo mọ orúkọ tó ń pelé bàbá rẹ̀ gangan. mo lọ Ọ̀yọ́ nílé o Ọ̀yọ́ nílé o mo ní bẹ́ẹ̀ àkìrọ̀bà fílálẹ́dì Ọ̀yọ́ ó yẹ ẹja lọ́ọ̀rẹ́ káláfíà ọmọ òjò òwúyọkọ lẹ́nu àbìlà tó tó lẹ́yìn. mo ní pàǹdùkú bí ìsọ̀rọ̀ níbi wọ́n ti ní kó lówó gbowó kí wọ́n fà á sọ tirẹ̀ nù mo ní ṣé kó lè bá àdìjà kó lè dápọ̀ kọ́ba láàfin lè rí oúnjẹ. mo ní bẹ́ẹ̀ Ọ̀yọ́ ọmọ òjò pàṣẹkẹrẹ mọ́dé ọmọ Àtìbà. mo ní babaláwo ló dífá gbébi lẹ́ ń gbé ìyọ̀nì nílẹ̀ yín o ọba tá a rí tá a ká pólápó tá a kọ́fà lọ́fà tá a ká pàtà lórí àpáta. mo lájí ṣe bí Ọ̀yọ́ là á rí ají ṣe bí Ọ̀yọ́ là á rí Ọ̀yọ́ òní jẹ́ ṣe bí bàbá ẹnìkan kan mo ní pínísí lọ́mọrin tí ń fọláyà yí Ọ̀yọ́ ló ní kárìn ká sánpá Ọ̀yọ́ ló ní kárìn ká gbẹ́sẹ̀ kó yẹ. mo ní tẹ́ ò bá rẹ̀ níṣẹ́ ó gbóhùn èrìyìn Àjísọ́lá ọmọ òjò òwúyọkọ lẹ́nu àbìlà tó tó lẹ́yìn. mo lábọ́ bá kún bẹ lálejò Ọ̀yọ́ mo ní mo dúró ọwọ́ mi ò tó ṣinṣin mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó ṣinṣin àwọn agbákangbà. wọ́n ní kí n dọ̀bálẹ̀ yẹ̀wúkẹ́ mo ní bẹ́ẹ̀ mo dọ̀bálẹ̀ yẹ̀wúkẹ́ mo ní iṣu dí mi lẹ́nu. mo lọ́yàyà lẹ fi ṣàlejò lálejò Ọ̀yọ́ o mo ní ṣe bẹ́ẹ̀ lọmọ tí kò gbọ́dọ̀ pa ọmọ táwọn ò gbọ́dọ̀ ṣe ọmọ tó fòkòkò gbọ́dọ̀ dé bá. mo ní ṣe bẹ́ẹ̀ lọmọ àdábàlẹ̀ àdábòde àkùdó ojúpọ́n kòkò mọ́ fòkò rẹ̀ ní ìbàdàn. ó wá wò gidi kòròkòrò ológbòjò Ibrahim mo ní ológbòjò tó pẹ̀lẹ́ bàbá rẹ̀ ó kojú lówó mo ní ó kọjú sí wọn pé bàbá tiẹ̀ gangan ló kó bàbá tiwọn lẹ́rú o mo ní máa gbóhùn ẹnu mi. ẹ ǹlẹ́ o mo ní ọmọ agúnyán bàbá lè jó pupa àṣebẹ̀ bàbá lè jó pupa olójú tì mí ojú tọ̀bẹ̀ nínú àrò mo ní bẹ́ẹ̀ máa gbóhùn ẹnu mi mo lówó ń bẹ́ lé bàbá tó bí ọlọ́mọ gangan mo lówó lè kó ní Ibrahim Ọ̀kànbí mo lówó lè kó ní Ọ̀yọ́ gangan ló lọ bá mo lówó lè kó ní Ọ̀yọ́ gangan ló lọ bá. Happy birthday to you. mo lábúrò rẹ̀ ló gbé mi débí
mo ní lágbára ọlọ́run ọba ò ní pọdún jẹ ẹ lágbára ṣe dùn mo ní òwò wa má ní báwọn kúkú ọ̀wọ́ kú lágbára ọlọ́run ọba.